fetí balẹ̀ sóhun tí Ṣóyínká ń sọ ọ́. Ọ̀jọ̀gbọ́n àgbà nni Wọlé Ṣóyínká ti sọ̀rọ̀ sókè fún wọn lórílẹ̀‐èdè Benin. Ohun tó sì wí fún wọn ńbẹ̀ náà ó yàtọ̀ sí èyí tí gbogbo ayé ń sọ. Ṣóyínká ní Sunday Adéyẹmọ Ìgbòho ò ṣe kinní kan fúnjọba Nàìjíríà, kò ṣẹ̀ wọ́n, kò rò wọ́n, wọ́n kàn fẹ́ fọwọ́ agbára mú un ni. Ó ní bó bá jẹ́ Ìgbòho lágbára ni, òun ló yẹ kó máwọn tí wọ́n ń ṣèjọba Nàìjíríà, nítorí àwọn ni wọ́n balẹ̀ ẹ̀ jẹ́, tí wọ́n bọ̀nà ẹ̀ jẹ́, tí wọ́n sì fọ́ gbogbo dúkìá ẹ̀ sí wẹ́wẹ́, bó tilẹ̀ jẹ́ pé wọn ò rẹ́sùn gidi kan kà sí i lẹ́sẹ̀ nínú ìlàkàkà wọn láti mú un ju pé ó ń sọ fún wọn pé kí wọ́n jẹ́ kí Yorùbá gbòmìnira lábẹ́ ìjọba àpapọ̀ Nàìjíríà tó ń fìyà jẹ wọn lọ. Bọ́rọ̀ náà ṣe rí nìyí, kò sídìí kan tíjọba Benin ó fi mọ́kùnrin náà pamọ́ mọ́, kí wọ́n fi í sílẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ló wà nídìí ẹ̀. Àwọn ọgbọ́n burúkú tí wọ́n ń dá lábẹ́lẹ̀ òbò, gbogbo èèyàn ló mọ̀. Àdúrà tó sì wà ńbẹ̀ náà ni pé Ọlọ́run ò ní fún wọn ṣe. Ohun tí wọ́n ní kòkòbò wọn bọ̀ kò bọ́, ó lòun lè bá bẹ́rẹ́. Àwọn èèyàn yìí fẹ̀tẹ̀ sílẹ̀, wọ́n ń pa làpálàpá. Ẹni tí ò gbógun tì wọ́n ni wọ́n ń lé kiri. Bẹ́ẹ̀ àwọn tí wọ́n gbógun, tí wọ́n múra láti gbàjọba lọ́wọ́ wọn, tí wọ́n múra láti pa wọ́n run lórí ilẹ̀ wọn, àwọn yẹn wà ńbẹ̀ tí wọ́n ń rìn kiri, tí wọ́n ń jayé ọba, tó jẹ́ báwọn kan bá jàjà sọ pé àwọn ò jà mọ́, tí wọ́n jáde sí gbangba, ìjọba Nàìjíríà yóò pàdé wọn pẹ̀lú ijó àtorin aládùn ni. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọn yóò sì ti fún wọn lówó, tí wọn yóò fún wọn lóúnjẹ, kí wọ́n lè máa jayé orí wọn kiri ìgboro. Kí wá ní Sunday Ìgbòho ṣe tó dẹni àlè kiri? Kí ló ṣe gan? Bí wọ́n ti ń ṣe nìyí o. Kì í ṣe Sunday Ìgbòho nìkan ni wọ́n ń ṣe léyìí fún. Ohun tí wọ́n ń ṣe ni láti dáyàjá gbogbo èèyàn pátá, kí gbogbo àwọn tí wọ́n bá tún fẹ́ ṣe bíi Sunday Ìgbòho lè sá padà sẹ́yìn nígbà táwọn náà bá rí dààmú àti wàhálà tí wọ́n kó Sunday Ìgbòho sí. Ọlọ́mọ ó kìlọ̀ fọ́mọ ẹ̀ pé kó má jẹ́ kí wọ́n móhun bí wọ́n ṣe ń lé Sunday Ìgbòho kiri. Bẹ́ẹ̀ nílùú ó máa bàjẹ́, ayé ó máa bàjẹ́ lórí wọn, tíjọba ìkà ó sì máa gbèrú sí i. Ṣùgbọ́n kò lè lọ títì, báyìí kọ́ ni yóò máa lọ títí ayé. Ọjọ́ ń bọ̀ tágbára ó bọ̀ kúrò lọ́wọ́ àwọn alágbára. Àwọn tí wọ́n bá sì ti ṣagbára wọn lò, ìyà burúkú ní jẹ wọ́n ń gbẹ̀yìn ayé wọn. Káwọn ìjọba Benin fi Sunday Ìgbòho sílẹ̀ bí Ṣóyínká ti wí o, kí wọ́n jẹ́ kọ́kùnrin náà máa bá tiẹ̀ lọ. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.